ẹ yé forúkọ Akeredolu jówó àwọn ará Ondo kó mọ́. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà ilẹ̀ Yorùbá tí wọ́n lọ bá Akeredolu ńlé rẹ̀ ńbàdàn, bó tilẹ̀ jẹ́ pọ́rọ̀ náà lè débi pé wọn ò lè jẹ́ ká gbóhùn arákùnrin. Síbẹ̀ gbogbo èèyàn rí i, a sì mọ ipò tó wà yìí. Ipò tó wà náà ni pé ara rẹ̀ ò tí ì yá rárá, àìyá ara náà sì ti le jù bọ́ pé èèyàn ti ṣe rò sí lọ. Ó dájú pé kò lè sọ̀rọ̀ dáadáa, ìyẹn ni wọn ò ṣe jẹ́ ká gbóhùn ẹ̀. Pẹ̀lú bó ṣe ń wò sùúrù pàápàá, ó ṣeé ṣe kó má rántí ọ̀pọ̀ nǹkan. Bó sì ṣe gbọ́wọ́ ẹ̀ sókè nínú fídíò tó jáde lẹ́yìn ìpàdé wọn fi hàn pé kò lókun rárá láti ṣohunkóhun. Kí wá làwọn aṣòfin Ondo ń parọ́ fáráàlú sí, tí wọ́n ń sọ pé òun ló rán wọn níṣẹ́? Kí làwọn òṣìṣẹ́ ìjọba Ondo ń gbéròyìn jáde páwọn ń sanwó gbá, àwọn ń sanwó àwo, àwọn ń ra mọ́tò fáwọn òṣìṣẹ́ ìjọba lórúkọ Akeredolu sí? Akeredolu kò mọ gbogbo kìíní yìí. Àwọn èèyàn kankan ń forúkọ ẹ̀ náwó lọ́n ti wọn ni. Owó tí wọ́n sì ń ná yìí, èyí tí wọ́n ò jì kó ni ó pọ̀ jù bẹ́ẹ̀, nítorí àwọn náà mọ̀ pé Akeredolu ò gbádùn láti yà wọ́n lọ́wọ́ wò ohun gbogbo táwọn ń ṣe yìí. Nítorí ẹ̀ gan ni wọ́n sì fi kọ̀wé awúrúju tí wọ́n l'Akeredolu gbaṣẹ́ lọ́wọ́ gbákejì gómìnà Lọ́kè Ayédàtiwà, ẹni tí gbogbo ayé rí lórí fídíò yẹn ò lápọn láti ṣe gbogbo ohun tí wọ́n ló ṣe yìí. Àwọn tí wọ́n sì ń gbófege ìròyìn kiri pa Akeredolu ṣe léyìí, ó ṣe tọ̀hún, ìtìjú ló yẹ kó jẹ́ fún wọn pé gbogbo ayé rí pò t'Akeredolu wà. Wọ́n sì mọ̀ pé kì í ṣòun ló ń ṣe gbogbo ohun tí wọ́n ló ń ṣe. Ṣùgbọ́n kò dára o, kò dáa rárá. Gbogbo ẹni tó bá ń forúkọ Akeredolu ṣe gbogbo ìbàjẹ́ yìí, àtúbọ̀tán ó bí wọn. Ìdájọ́ Ọlọ́run ó sì padà wà lórí gbogbo wọn. Ipò t'Akeredolu wà kì í ṣe ipò tó yẹ kí wọ́n máa dààmú ẹ̀. Bó bá sì jáwọn ìyàwó ẹ̀, ọmọ ẹ̀ àtàwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n fẹ́ forúkọ ọkùnrin aláìsàn náà kówó Ondo jẹ wọ́n wà ń di èyí. Kóhun tí ó kọlù wọ́n jẹ́ èyí tó kọlù Akeredolu lọ lọ́jọ́ iwájú. Àbí kí là ń jẹ sí kì í tán? Ṣówó àtipò ló wá sàwọn èèyàn dọ̀dájú àtàláìlérò tó báyìí? Kéèyàn wà ń pò t'Akeredolu wà yìí, káwọn kan má sì ní rònú lẹ́ẹ̀mejì ju kí wọ́n máa fipò náà ṣòṣèlú lọ. Òṣèlú jẹ wọ́n lógún jù lera Akeredolu lọ. Ó sì dájú pọ́rọ̀ ìlú kò kàn wọ́n, kí wọ́n ṣáà ti rorúkọ ẹ̀ lò láti fi gbohun tí wọ́n bá fẹ́ gbà ń tiwọn ni. Àbí tẹ́nìkan bá rò pé nítorí táwọn ń forúkọ rẹ̀ kówó jẹ báyìí, ó dáa kó wà nípò tó wà. Aburú gidi ń dúró dè wọ́n lọ́jọ́ iwájú. Ohun tí wọ́n sì fara wọn gbé yóò jẹ́ tí wọ́n rí tó ń ṣ'Akeredolu yìí lọ. Gbogbo agbára ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run tó sì dá wa náà ló lẹ̀mí oníkálukú. Kò sẹ́ni tá ìyá ara ò lè kọlù. Ẹni gbogbo táàrẹ̀ rẹ̀ bá sì pọ̀ tó t'Akeredolu yìí, gbogbo àwọn tí wọ́n bá yí i ká, kódà àwọn tí wọn ò mọ̀ pàápàá ni wọ́n gbọ́dọ̀ máa káàánú ẹ̀, tí wọ́n ó sì máa ṣe ohun tí ó múnú ẹ̀dùn gbà gbogbo. Bọ́mọlúàbí tí í ṣe nìyí, bí Yorùbá tí í ṣe nìyẹn. Ṣùgbọ́n àwọn tẹbí tará àtòṣìṣẹ́ tí wọ́n yí Akeredolu ká yìí dájú, wọ́n dájú gan. Wọn ò ní bẹ̀rù Ọlọ́run o, wọn ò sì náà ní ìmùlẹ̀ àjọṣe. Ọ̀rọ̀ ẹ̀mí àtìlera ẹ̀ bí ń sí báyìí ní lójú wọn. Ohun tí wọ́n ò rí forúkọ ẹ̀ ṣe, owó tí wọ́n ò forúkọ ẹ̀ jí kó ló wà lọ́kàn wọn. Àwọn gómìnà tí wọ́n ṣètò pé kí wọ́n wá kí i, ohun tí wọ́n fẹ́ fìyẹn ṣe ni láti fi ráráàlú lójú, kí wọ́n ní kò sí kinní kan tó ń ṣ'Akeredolu, ó kàn ń sinmi ni. Ìsinmi tẹ́nitárẹ̀ ọ̀yà tí wọ́n ló ti ń gbádùn bá sinmi láàrin oṣù méjì tí ó dìde. Ohun tí ìyẹn túmọ̀ sí ni pé tọ̀hún ò tí ì gbádùn rárá. Ìyàwó ẹ̀ méjì, àwọn ọmọ ẹ̀ mọ̀, ṣùgbọ́n wọ́n lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn adigunjalè tó wà nínú iṣẹ́ ìjọba. Wọ́n jọ ń ṣèjọba Akeredolu lọ. Ìwọ ọ̀daràn lélẹ́yìí, nítorí kò sẹ́ni tó mọ̀ wọ́n, nígbà tí ò sẹ́ni tó dìbò fún wọn. Àwọn aṣòfin tó sì yẹ kí wọ́n dìde sọ́rọ̀ yìí, òṣèlú làwọn fẹ́ fàyè ara Akeredolu ṣe ń tiwọn. Bí wọ́n ṣe di gbákejì gómìnà, tí wọ́n padà di gómìnà ló ń yá wọn lára. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ pé Akeredolu ò gbádùn, táwọn náà rí inú fídíò, ó tẹ́ wọn lọ́rùn láti forúkọ ẹ̀ láràlú jìbìtì jù láti ṣojúṣe tó yẹ kí wọ́n ṣe lọ. Gbogbo ohun táwọn olóṣèlú àtòṣìṣẹ́ ìjọba Ondo ń ṣe yìí, ọ̀pọ̀ wọn ni ó padà ṣẹ̀wọ̀n, nítorí wọn ò pẹ́ lẹ́wọ̀n náà bí ọ̀bọ. Ọ̀pọ̀ ni ó sì ti bi kinní náà bá yé ara wọn jẹ́ tí ò ní látòṣe mọ́ láéláé, nítorí ńgbà táṣìírí bá tú síta lóòótọ́, gbogbo àwọn yìí ni ó fojú winá òfin. Àfẹn tó bá ríbi sá padà sínú oko wọn, tí ó sì di sáǹsà ayérayé. Ẹni tó bá gbọ́n kó sá padà sẹ́yìn o. Ohun tẹ́ ń ṣe yìí yóò padà lẹ́yìn fún yín. Tátúbọ̀tán ọ̀rọ̀ yìí bá sì dìde, yóò burú fún yín gan jù gbádùn díẹ̀ tẹ́ ń rí yìí lọ. Ó ṣojú mi kò rò nìyẹn o.
nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.